Hello viewers, my name is Dr. Money Adeoye. I want you to subscribe to this channel and also click on the notification bell so that anytime we upload new content, you'll be notified. On this channel, you will enjoy a lot of things apart from the fantastic movies that you will watch. We have other programs like Medical Tips, One-on-One with the Champion, and now we are bringing other shows that you will enjoy to you. Shows like Kingdom Stars, Kiniyo Banwi, and Ilerawa. All this put together will give you very fantastic moments when you engage yourself with YouTube. Please do remember to tell somebody about Ogongo TV today. We have a lot to offer you. God bless you. Ogongo TV. Deleted. Two-bedroom flat ni. Ile wa. Thank you, ma. Mo ti setan lati gba yan si. Ah. Yeah. So ko si mommy. Mo ti fe gba yan si. Ele. Oda bo. Ewana. Bo le se desira ni. Oko ataya ni wa ma. Oko ataya ni. Be. Eh. Ki wa loko ti e. Olayemi de mi nje. Ah ah. O kokan na le nje ni. Rara o. Omo Yemi lo nko ti e. Emi je Olayemi. Olayemi, Omo Yemi. Ki ani yato. Oda ko buru. Atola, atomo, o na ni ko ye gbugbu wa kale. Amen. Yes sir. Ara ko. Ko dupe daada lowo yawo re.
tori ti e oni mo fi fun yin le ah ashun oluwa lope to si eh ke tun wa pada yoju si mi fun gbogbo awon eto to ku thank you ma e se gan ma oda era omo yemi emi mo ranse pe o tori mo sakiyesi re lenu bi ojo meta yi mo ri pe o dara ya o da bi eni pe nkan kan bi o lemi gbona eh omo yemi agba yi wa loja kori omo tutun owo ati pe ipo to wa lowo lowo bayi ipo eleke ni e se gomba la koko mo fi apo idupe lowo yi lopolopo nitori pe lati igba ti a ti kode inu ile yin e wo mu wa ni imu ayalegbe imu omo bibi inu ile mu wa eyi si jo wa loju pupo mama agba yin akale ami e se pupo oluwa lo se nipa kiyesi yin e otito ni ti e ba le gba mi laye ma salaye die la ohun ti oju mi ti ri seyin ah omo yemi sori wiwa laye temi titi dojo oni tori iru yin bayi ni tori na gbogbo n to ba fe so fun mi pata mo ti se tan lati gbo mama Olayemi oko mi te ri yi ojo keji ti iya e bi sile bayi lo fi aye sile ah o ma se o gege bi ito ti mo gbo won so fun mi wi pe ibeji ni iya to bi oko mi sugbon leyin isele buruku yen ikeji iya oko mi o tewo gba o si toju e in fact grandma on try won gbiyanju eh n se bi iya ko le da bi iya mo n se bi baba ko jo baba tawon yoruba ma pa lowe yen ah mama ise bi ti oko mi ah o se gudugudu meje iyaya mefa ah o gbiyanju in fact gbogbo awon alejo to yika ko se n to le gbagbo bi pe Olayemi ki se omo bibi inu e mama gbiyanju e gan niyan ela binu ke mo pe ni waju yin o o kare lai o to pa mi eh so mo wi pe yoruba na bo won ni eni to soju ni koda bi eni o seyin mo boro re so ah boro ti ojo ojo nla e wo ni ojo ti mo so yi Olayemi ni o ba lo mu mi ki grandma ni ilu won o lo fi mi ran grandma gege bi aya te sonu re ti e ba ri bi nu ga ma se dun to ah e ro wi pe omo oba ilo oyinbo ni Olayemi mu wa le ni inu ga ma ma dun o tebi wi pe ah ga ma fi le pon ti o fi ona roka o ma sa alejo mi jo yen e wo won se alejo mi tebi wi pe erun ba emi fun ara bi ah ko le ri o kinu ri o mo yo si o se iwo mo pe ade ori la fi mo bare ile ki orun la fi mo joye ah mode mo je n fi gbogbo enu soro tan tesi waju nu oro re in fact iya lenu la gan ni oro yen je fun Olayemi Olayemi so fun mi wipe obirin ototo meji lo ti mu lo ba grandma oni grandma o gba ti won ra to oni grandma o ti e fe won oni bi oro temi se wa ri yi to je pe tayo ni ka ma se fi tewo gba mi o lo ru ohun loju eh ko le mo ru yan loju iwo mo pe aditu ni se eledua ni mama leyin odun kan
ti a tin ba ere ife wa bo a da ojo igbeyawo iku ose meta pere ni a se buruku igbe mi sanle bi mo se di ero ile iwosan mi leyin ojo karun ti mo ti wa ni ile iwosan ise lo nku si owo na wa dabi kaka ko san lara iya je ise lo fi ojojumo bi obirin eye pa mi leye eyi lo wa mu okan lara awon doctor yen pe a ke si awon obi mi aisan to n se omode yi o o ni owo aye ninu ki awon na ya tera madura ibi ni yi ti pastor ile ijosin wa o se gbe awon afadura jagunlede niyen n ba bere adura yi mama lẹyìn ọjọ kẹta tán bẹrẹ àdúrà ìmọlẹ tán okùn púpọ ra àṣírí àwọn ẹni bíbá tú nígbà tí ẹmí ọlọrun jẹ kó di mímọ fún wa wípé àwọn ọtá yìí ti pín ẹran ara àti ẹbí mi pátápátá wọn ní ìṣẹjú díẹ báyìí ló kú kẹmí bọ lára mi kó tó di wípé agbára ọlọrun tó ju ti òkùnkùn lọ ṣiṣẹ ìràpadà nínú ayé mi. Bí mo máa ṣe di kòkó mú mà nìyẹn o. Ah, hallelujah. Hallelujah. Ọlọ́run ṣeun. Ọlọ́run ṣeun. Ẹ wo màmá. Ọjọ́ ìgbéyàwó mi ò yẹ o. Bẹ́ẹ̀ sì ni a kò fi ẹrù mẹ́rin fún mi. Èmi yìí fúnra mi ló ṣe àwọ̀ ọkọ mi. Olúwa ṣeun. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Lẹ́yìn oṣù méjì. Ti àparí ìgbéyàwó. Ìṣẹ̀lẹ̀ burúkú náà tún ṣẹlẹ̀. Kí ló tún ṣẹlẹ̀? Ẹ ṣe wá. Ó jọ bí ẹni pé mò ń gbúro ọkọ mọ́tò Ọláyẹmí. Ọkọ rẹ̀. Ọláyẹmí ti dé, mo ti gbóhùn ẹ̀. Ọkọ mi ti dé, ẹyẹ kí n sáré lọ ṣe ìtọ́jú ẹ̀. Ọgbà kò wú. Ó láìpẹ́ kí n padà wá bí yòókù dọ́là. Ó dà. Ẹ ṣe gànba. Ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ o. Rọra o. Grandma wa pe mi. Grandma ṣe kini? Yeah, wọ́n pè mí lọ́sàn-án nígbà tí mo ṣe wà lọ́fíìsì. Wọ́n làwọn fẹ́ wá sọ́dọ̀ wa ní òpin ọ̀sẹ̀. Èsì wo ni ẹ̀yìn fún ọ? Kí mo dúpẹ́ sọ? Mo ní àmà ìdáre tí wọ́n fi kọ́. Gẹ́gẹ́ bí mo ṣe ń sọ lọ lánàá lẹ́yìn oṣù méjì tí a parí ìgbéyàwó iṣẹ́ bọ́ lọ́wọ́ ọkọ mi ó tẹ́rí. Lẹ́yìn ọjọ́ márùn-ún tí iṣẹ́ bọ́ lọ́wọ́ ọkọ mi tán ní ṣọ́ọ̀bù tèmi náà tún jóná ọjà tó lé ní mílíọ̀nù ló parẹ́ mọ́ ṣọ́ọ̀bù wọn. Èyí burú jáì. Ta lẹ́sẹ̀ tí ò wá dáríjì yìí. Èyí náà sọ bẹ́ẹ̀. Ìrìn àjò ìpọ́njú àti aginjù ni a fi ọdún mẹ́ta àkọ́kọ́ wá rìn nínú ìgbéyàwó. It was terrible. Mama, ìyá yẹn pọ̀. Jesus Christ, ó ti pọ̀ jù. Kódà, ogun ńlá lẹ ti jà sẹ́yìn o. Ohun tó wá burú jù tó jẹ́ ìyàlẹ́nu fún mi níbẹ̀ ni wípé àwọn ìránṣẹ́ Ọlọ́run méjì ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n sọ fún mi wípé ẹ̀mí Ọlọ́run jẹ́ kó di mímọ̀ fún àwọn pé Grandma ni ẹja ńlá tó ń da omi ayé wa rú. Rárá o. Rárá kò jẹjẹ bẹ́ẹ̀. Grandma kò jẹjẹ bẹ́ẹ̀. Ẹ̀yin náà sọ bẹ́ẹ̀. Bó ṣe ṣòro fún yín láti gbàgbọ́
lo soro fun emi na onti igba ti pastor mi fun ara won ton so the same thing mo to wa gba owe awon yoruba to so wi pe eyin kule lo ta wa inu ile la se ni gbe mama mi o riru eri ah eh ini yo ma buru o awo fele bonu ko jari kun asebi isoro ti mo wa lowo lowo bayi oni ti alakala ti mo fojojumo la o bi kegun ma le mi loju ohun toyun toyun ah ala buruku gba ni e tun gbo tuntun lana lana yi ni oko mi so wi pe awon gba ipe grammar ki lo se grammar won ni grammar la won bo wa ba wa lo opin ose yi be ko si omi ki grammar ti wa pẹ̀lú pé kí n ti bímọ ọrùn mi tán lórí. Ọmọ Yẹmi, fọ́ká rẹ balẹ̀. Ibi tó sọ̀rọ̀ dé, ó ti yé mi jù bẹ́ẹ̀ lọ. Fi ọ̀rọ̀ ọ̀hún fi dá mi. Màá bẹ̀rẹ̀ àwẹ̀ àti àdúrà ọlọ́jọ́ méje látọ̀lá lọ. Bí girama bá gbìyànjú láti mú agbára àjèjì kan wọnú ilé yìí, àwọn ogun ọ̀run yóò dá sẹ́ríà fún. Igba náà ni o to wa mo wi pe agbara Olorun o ju agbara okunkun kokunkun kankan lo. Wo. Mama. You are just a wonderful mother. I love you so much. Oluwa lo ni gbogbo ope. Oluwa lo pe to si. Pele ma ide asafokan re balẹ. Dakun ko to ma lo. Ba mi wonule wa ri eyin meji sun mo ko sori table yara ba mi se wa. Okay, ẹyin ìbílẹ̀ mare kí lẹ́ ń fi ẹyin ìbílẹ̀ ṣe. ẹyin ìbílẹ̀ náà ni mo ní kókó. Ẹ̀wò mo ní ẹyin agric tó tóbi dáadáa ó pọ̀ rẹpẹtẹ nínú fridge mi ẹjẹ́ sáré bá yín ṣe lára ẹ̀. Wo má wulẹ̀ yọra ẹ lẹ́nu èmi ò ń jẹ ẹyin agric. Ẹyin ìbílẹ̀ mo máa ń jẹ ó dẹ̀ bá mi lára mú gan. Ok kò sí problem tó bá jẹ́ pé pẹ̀sẹ̀ fẹ́ nìyẹn. Ẹ jẹ́ kí n yára báyìí lọ sí. O ṣe my dear. Lọ́ra o. Ṣàánú mi ooo. Jésù. Pẹ̀lẹ́ pẹ̀lẹ́ pẹ̀lẹ́. Pẹ̀lẹ́. Ṣé o ṣe ṣe? I'm sorry ma. Ẹ́ abẹ́ máa gbọ́ ọmọdé yìí irú sọ́rí kí ló ń ṣe? Ẹ́ ṣe ẹyin ló ṣe pàtàkì sí mi ni àbí àlàáfíà tiẹ̀. Ẹlẹ́dàá mi mo dúpẹ́ Ọlọ́run o ṣe o tó jọ tó yọ̀ mí ọmọ ọlọ́mọ pẹ̀lú oyún nínú. Ẹ tó kalẹ̀. Ǹlẹ́ o. Mo ní kí n sọ fún yín pé oúnjẹ yín ti rẹ́dí ni. Kò ṣe. Ìwọ náà rẹ̀ ń ṣe kẹ́ ẹ̀. Àmì. Ọmọ Yẹmi. Ma. Wá. Ọ tiẹ̀ wá ránṣẹ́ sí mi pé Ọlọ́run ti gbàdúrà. Ṣebí màá dẹ̀ bẹ gbé àgọ́ táwọn olóyún mọ́ ń lò yẹn wá. Kódà tí n bá tún padà wá màá bẹ má gbóná gbó. Má ṣiṣẹ́ tó mọ̀ fi bẹ̀rẹ̀ púpọ̀ o. Sì mọ̀ ṣiṣẹ́ tó lágbára. Ọ̀ka rẹ̀. Ẹ̀lẹ́ o. Ẹ̀lẹ́ o. Ìwà náà ò ní àìkó rẹ̀ sí láì sí èmi báyìí. Àbí o. Àtúwí táyì yóò ní èmi ò ránṣẹ́ sùn pé mi ti lóyún. Ara mo ránṣẹ́ sí oògùn ni. Má tún ló máa gbàgbọ́ kan wá síbí báyìí. Ẹ jẹ́ máa try rẹ̀ tó bá try rẹ̀ máa yí ilé ẹ lórí ni.
ma mo re nti mo je. Seventh month now. Oh! Okay, oh, hold up, hold up. No, sorry. Hospital. Mama, Olayemi. Yes, sir. Ile. Yes, sir. Kaabo. Yes. Homo nle oku itoju. Sure. Ile. Omi mo wa fe ri ni mi o. Se o le. Omo Yemi nko. O wa. Joku joku. Omo Yemi nko. O ara ti npale die die. No sure. No sure. Oro to wa nle tin sun mi o tin fun mi ni concern e wo oni lo pe ojo meje ti grandma wa sodo wa now oyin osu meje si baje lara yawo mi a je ke lana omo kule ni ta ni o sai mo pe a je to ke lana lo po omo je olaye mi wo oro to wa nle yi suru lo a ni suru lo se o mo si fi o mo pe ija emi enike fi taraja be ni ina adu alada ina adu alada to ba je pe looto ati lododo ni grandma ba lowo si gbogbo ntin sele yi sori gba ti na adu a ba bere si jo ko se nti o le funra re ni o pa leru e mo ti o pada sabule o to loro yin o to loro yin ah o ti wa ye mi si su mo ti gbo e se e se omo ye mi aburo mi o ga omo ye mi sa ko gba omi na o se ti ko lo o se body yin Awo de mi se ko soro fun ikuko lati mo bi bayi. Ko soro rara. O se duwe fun mi lori phone mo se rin. Awo ma se o gbara le nkan. Alaafia gbogbo ile wa. Ati mo di tai o. Mo ti peso ounje sile fun yin. Rice wa, amalawa, semo wa, pelu obe to ni mi si ninu. E o ni ki ba yin gbe wa nu e. Omo Yemi o se. Ma jeun. Mi o ti se tan bayi. Ose to koja ni mo ma gbo nkan to sele si e ah pele aburo mi o ni sofo emi amen ah a ni riru re mo pele anti mi ni kin ki e dada won ni pe ko ma ronu o ati pe oluwa yo se le to dara ah abi mami ti dele ni rara o won si wa leko lodo aburo re bi tan tin gba itoju okay bawo sa lara won ara won ti ya dada odo won ni mo wa n gbogbo ose to koja ibe mo ti gbo ohun to sele si o pele o se pele ati Monica o serious girl ah olorun lo yo mi Olorun lo da emi mi pada, emi mi ba lo tun de bayi loko. Ah. Ope Olorun. Ope iya la le di mi. Ah. Omo mi. Iya yen se yan. Mi o ti riru e re. Ah, eyan Olorun ni. O gba. Se gawe ati adura. Adura. Eh? E wo. E ri last die kin wa mu yin lo ki. O da o je da ni dupe lowo e dada. E gbo mi. O je.
My mommy. Won fe foju jo kan lara won onibara mi ni be ni eniyan ma njora eniyan ma njora lopo e kaabo e seun mama e ku rin e ku toju ele e seun wa gbogbo ara le nko alaafia n gbogbo ile wa mo gbo pe won lo re grandma die bo lara won bayi oluwa seun ara grandma ti da jesus se ara won ti da daada jesus koda won ni pe yoju si yin jesus seun jesus seun jesus seun a mo reti won A dupe inu mi ti e wa dun bayi pe omo Yemi ti wa dara ya daada bayi ile mama akoko to bayi lati se introduction eyin mejeji mama sheri anti mulika te wo yen iya kan na lo bi awon ati mami beni nibi ti olorun bless iya won de odidi omo mefa Olorun ti taya won lore. Oluwa seun. Mama temi ni Akobi ati Mulika ni last born of their family. Abi Kehin. Abi Kehin. Ba ti ri ni iya omo mi. E pele. Okan wa fortunate lati je egun fun mi. I don't have choice. O ni lati gba be. Omo Yemi. Kini yen wa tumo si? Mama yin le so bayin. E ti gba pe emi ni first born mama temi ati Mulika last born I will last born for that matter she my girl but fun emi o di first born omo Yemi entertainment center lo ye ko mo ewo mo se o so bo sheri ni e o now ati Mulika o kan yin o da sheri na wa te wo yi e wo ju won yin e wo e ma ye ko ju won di si fun yin o se roju to wo te n wo yen to dabi oju 15 omo 15 years yen mama ti ma ti so mo 17 years boya next year la ma se birthday fun won yes o e ma ko e wa wo kan to sele bayi ogo jesus na ni o adupe lowo oluwa e wa jesus ni adupe lowo oluwa se wa mama te n wo she is my mother in the lord awon oloyinbo ma soro kan ma so wi pe a friend in need is a friend indeed o temi oni so temi bayi emi wa so temi bayi pe a mother in need is a mother indeed so I love her so much ni se bayi ati Mulika mo pe ke ba mi kunle ke ba mi dupe lowo mama e ba mi dupe daada pe won mo se mama e ma se o mo dupe lowo yin fun itoju te fun omo Yemi ko to mu mi debi lo ti royin fun mi e ma seun nibi gbogbo tawon omo yin ba wa alaanu oni jina si won e seun o dupe e dide oluwa lo lope oluwa lope to si e seun kilode please excuse me mo gbo be kana mo ti gbagbe mo bo atun lita feel at mo bo omo Yemi Aduma don ko o wa lori so ori so bi ti bawo won la won o fe ko rin lo leyin osu mi je ko ju e ti mole abi o omo gan fun wo ba n gbe fun aduma mi fe ko je iwe si o ba n gbe fun bi ton so mo o se jo yes okay de iya mu okan ope wa wa oluwa gba ope wa ni oruko jesus oluwa gba eyin wa olorun awon olorun baba awon ya
Congratulations. Ẹ ṣe doctor. Mr. Anisola Yemi. Ẹ ṣe gan. Ìyàwó ẹ ti lóyún ọ̀sẹ̀ mẹ́jọ. Ẹ ṣe. Once again, congratulations. Ẹ ṣe doctor. Ẹ ṣe gan. Madam. Sir. Níwọ̀n bá tẹ́ ti rí pé oyún ọ̀sẹ̀ mẹ́jọ ti dó sí náírà báyìí. Màá fẹ́ kí ẹ wá rẹ́gísítà fún antenatal. Oh, sure. I wish you the same day. Ẹ ṣe gan. Ẹ ṣe doctor. Thank you. Thank you. Ah, Olayemi. Yes, Ngbo. Ajoke ni ore Ola omo Yemi die. Beni. Amo mo ti gbe lo so hospital lana. Ah, okari la mo je ri e. Mo je ri e. Iru aisan wo ni wa nse? We ko nse nkan to serious lo titi. Amo doctor so pe oyun osan mejo ti duro si lara. Lara omo Yemi. Hallelujah! Hallelujah! Mommy. Hallelujah! Hallelujah! Ogo! Oku orire! Emi na kira mi ku orire! Ah! Oluwa seun o! Olorun seun o! Ah! Inu mi dun! Wo! Olayemi! Bo! Ni isin t'Olorun to ti wa dun wa nu! Awa fun rara wa gbudo mura giri o! To ba ni mind ma fe ki yawo e wa register sodo family doctor mi fun toju to peye na ni ko si nkan mi mi o mind and that my family doctor is a competent and qualified one. Mo ti gbo na ni e mo mi ani mo ti gbo o kan mi de ba le lo ko si problem mo ti gbo na ni e mo ti gbo cherry doctor ni ki omo Yemi yoju si o. To ba ti wa de ko ni ko wa yoju se mi na eh o da ko si problem at se ko anje abara tin tin mommy am o me sare de boro o da yes ma ma pe okay o ko rire always with your Bible. I thank God for your life. Bawo ni inu mi ba se dun to tin ba le dabi tin yi bayi ke bi na je oluka bibeli daada omo Yemi ma sori oro nipa ti bibeli kika oro lori ipinu ni ipinu oni lati se ipinu lokan ara re lati je onka bibeli. Ma ran mi lowo ma. Ami. Ma bi yaju. Abi re pele. Iko ti mo wa se ri yin fun. Igba ti mo de odo adumadan laaro yi. Kin de gbo je aro ifun. Mo ba eyi ti ajo ke gbe fun ni ana ti ko je. Iyun lo wa mu pe ajo ke pe. Kilo de ti adumadan fe ma waste ounje wa. O wa so fun mi pe adumadan ti loyun po wa ninu oyun pe oun lo fa wa loyun egbo mama adumadan ti loyun ni omode nse o amon gba to kuku doyun mo adumadan ti loyun ni abo ti fe bi oyun nu re ti fe bi ikun konko loyen ikun o fi gbara yo boya so mo pe igba mi na bo se eyan na ni basiko ba nsunmo gbogbo nkan le run si konje o mo wuje be na ni imo ri lara awon eranko mi na o le sese pe boya tori po ti fe bi lo nje fi run si ti oje e mo ba farada e te ba gbe fun to ba je dede na ni ko si problem bi toro wa de duro yi o fi danu ni mama oro ti doro agreement bai inu agreement yi. Sherry, se mo wi pe ajo ntoju adumadan ni nitori ide yi ti adumadan ba bi mo tan bo se omo meji lo bi bo je merin ni ajo ma pin dogba ni o e faramo abe faramo koda gbogbo ara ni mo fi mo
bo fe ka pin dogba de dara mi lo se koda bo ni bo ba bi mo tan o gbogbo omo re lo fe ko mo yonda re fun o de dara mi lo se I trust you omo ye mi omo ye mi good mother I trust you bo ni se ara re sha le da I'm going to go to the house. Nisuru now. Nisuru dia now. Ajokele ni wa. Ajokele ni. Nisuru. Nisuru. Ati bi ago meta oru lati jikale bayi. Igbe inu mi o. Eyin mi o. Ikun mi o. Ewo. O na ko. Asiko lo ti to. Asiko ati bi ni. Kini anfani osupa mi to yo losan gangan kini idunu elemon mi to nsago mowo amwo olorun ni eyi ni abi idaloro eniyan paale kini paale keji toju ohun o ba fo bye bye lo ma nwo o pe ire ajo sun meje akoko ire ajo ase danu ni mo jasi Pe rajo me so e keji kaka ki ri beji bejo ibudo isoda ori mugun lesi within 2 years ori domo tutun jojo lo meta lo ti bo sonu mo mi lowo ah irori mi ba je omi tabi ki oju mi je orisun omi nba ti sunko lati ibere ojo de opin ojo fun ogbe okan ti asa mi igba ti dun ki ojiji iku tabi isa oku ti gba ise se yo ti abi mi tabi ki n dabi okan lara omo isenu ti ko ti le ri imole ojo ri emi ba ti gba isinmi lowo amunisin ati anini lara nitori kini a se fi imole fun o to se okan ati iye fun olokan kikoro owo ti okan mi korira lati towo ni omo araye gbe fun mi bi onje abi aduwo gan lo wa ninu fufun eye iru osun owo ni a le fi won ibanuje ati gbe ofo mi ikerora mi si wo ojo yen reti okun lo ha Esin ni omo araye fi mi se yi. Esin ni omo araye fi mi se yi. Ije iko wa yaju esin lo. Agbedo. Ah ah. Omo je mi. Ma pedekede lenu mo. Ati ko nipa ti wa wi pe awa ki yo ku iku kiku kan. O didi emi aimo kan. O ni emi ku ya jesin lo.
emi buruku gba ni emi to ye ki gbogbo eyan mo fojojumo fi bu ni opo eyan lo gba pe iku ni opin si isoro to ba ti koje emi eyan be ba oku atun le jeran to jerin lo eni o ba ku oun lo pari oun gbogbo wa gbo o mo fe ko mo wi pe eni keni to ba gbemi ara re a pa yan ni be ni a pa yan kan ko ni jogun ijobo olohun omo yemi ma sunkun mo mama eni ki ma sunkun mo te ina si mo wi pe omo meji odidi omo meji mo fi oyun yen bi ewo ni mo ri pejo ninu won ewo ni mo ri pejo ninu won ewo ni mo ri pejo ninu won titu won sori aroka won ni fe ku asunda aroka ni fe ku asunda bẹ́ẹ̀ ni kò sí nǹkan kan láyé yìí tó ní bẹ̀rẹ̀ tí ò lópin lágbára ọlọ́run gbogbo ogun àti ilé wa ti ń dààmú ayé rẹ̀ lónìí olónìí yìí lópin òde bá wọn. Màmá ṣé pé òye ohun tó ń ṣẹlẹ̀ yé yín? Ó kúkú yé mi ó yé mi. Ogun àti ilé wa. Ogun àti ilé wa. Bí ìwà pàlàpàlà ìgbà òṣì wa ìrà àdúgbò ni. Tí nonsense wo lè yí? Kí ló dé? Wọ́n ní láìpẹ́ ẹ̀gìrì. Ẹnìkan kì í fawọ́ ẹ̀ dágbẹ̀dọ. Kí láì tí mo rí ká kí ló mi gan-an? Bí mo lè ṣe pọ̀ tó bí yàrá ṣe pọ̀ tó nínú ilé kò wá rí ibì kankan sùn sí wá jẹ́ pé bedroom mi tèmi àtọkọ mi ń sùn sí ló wá lọ sùn ló wá kó ogun ẹ̀rọ òṣì kárí òṣì tó ń kó kí ló kó síbẹ̀ nonsense àti múlíkà láì tí ikú mi. Àìwò òṣì nìyẹn kẹ kí lè rọkàn ẹ̀ gan-an. Ok, mo ṣáà mọ̀ pé èmi kì yóò pé kúkú kankan. Ọmọ Yẹmi, káàbọ̀. Báwo lára rẹ̀? A dúpẹ́ lọ́wọ́ àtàrí tí ò jẹ́ kóòrùn pàgbọ́n ìsàlẹ̀ àti múlíkà ìbúlẹ̀ tí ń bọ̀. Kó sì máa wò ó, mo ṣẹ̀ṣẹ̀ jáde lọ ra ẹ̀kọ àti ọ̀lẹ ni o. Gbogbo oúnjẹ ilé ló rùn sí mi. Oúnjẹ rùn lè rùn sí ẹ̀yìn. Ẹjọ́ o, kí ló dé tí mi ò fi rí ní ọsibítù láti ìjẹta? Ọkọ mi ni mo rí láàárọ̀ lọ́sàn-án lálẹ́. Kí ló fà? Ibà ni. Ibà ló kì mí mọ́lẹ̀ láti ìjẹta. Ó ló ṣe rí mi nílé ìwòsàn. Ibà kì ẹ̀ yín mọ́lẹ̀. Ibà ni. Kò burú. Kí ni aṣọ yín wá dénú bedroom? Kí ni ẹrù yín wá dénú bedroom mi? Àbí èrò ọkàn yìí ni wípé mi ò ní padà wọnú ilé ìwà mọ́. Kò rí bó ṣe rò yẹn o. Eku àti ayán ni ò jẹ́ kí n sùn síbi tẹ́ fi mí sí. Ẹ̀fọn gan ò jẹ́ kí n gbádùn oorun nínú yàrá tẹ́ fi mí sí. Ṣé bóun náà mo ṣe wá kó ẹrù mi sí yàrá tọ̀dọ̀ ẹ kí n lè gbádùn oorun? Eku ò jẹ́ kẹ́yìn gbádùn. Bẹ́ẹ̀ ni. Èèyàn tó bẹ̀sìn lọ́bùn ó kúkú jàre ẹ̀sìn ṣebí pẹ́tẹ́pẹ́tẹ́ ẹ̀sìn ó wà látẹ̀lẹsẹ̀ ẹ̀sìn àti múlíkà tí ilẹ̀ ọ̀la bá fi mímọ́. Mo fẹ́ kẹ́ palẹ̀ ẹ̀rù yín mọ́ kẹ́ padà sílé àtúrò ọmọ tẹ́ ti torí ẹ̀ tó kó wálé ṣé bóun náà rí gbé wálé yẹn ó máa ní ráre jà yín kí náà tó ń dúró mú. Ó máa ṣe o. Ìrìn àjò oṣù mẹ́sàn-án ó dàbí ejò tó kọjá lórí àpáta tí ò ní parí kankan.
I'm tired of this life. I'm tired of this life. Omo Yemi. Ko se ni ti isele yi dun mo ninu. Agba fele du ani o. Ah. Ta ba ni ka ro didun ifon. A hora kegun. Lagbara eledua. Ogede ki ngbodo ko ya gan. O ni ya gan. Te ba je. Oju la kukuri. A o monu ara wa. Opo alangba lo dakun dele. A o meyi tinu ninu won. Omo Yemi. Omo Yemi. Omo Yemi. Eni ani ko fe ni loju. Ata lo ko se ni. Eda ta ni ko kini leyin. Keke egun lo ko sowo. Ki anti mulika. Anti mulika ko ma ro iku ro mi. Iba ma je be. O iba ma te ko fa bedroom mo mi lowo. Anti mulika o ro ku ro mi mo. Mo Yemi. Mo Yemi. O to doja okuta. Iro ni gbogbo omo araye nko kiri. Lo to gbogbo eyin lo fufun. Sugbon obupo nu won. Mo to ka owo aka seyin mo. Ma ka owo aka re yin mo. Ise ni ko fi ja fọlọrun ja ko fọwọ lẹran kin fi ja fọlọrun ja kin fi ja fun ọlọrun ja kin fi ja fọlọrun ja o ti gbọ Adumadun ta fi paroko iku ranse si isedo omo Yemi o ma ko koku o ha omi inu re lasan lo danu bi mo se nsoro lowo lowo bayi omo Yemi wa lori oke ipe bo tile je wi pe oku lawon abeji to bi saye o dodi ta leni na to fi ohun awo obiri nponda soro si adumadun awo agba ti panpe wa fi ko ti o meja ti takute wa ko ti o meran iso ta kan mo diji eye sibe eye folo eyin awo eyin na mo wi pe ewo ni ko se en to daru re lasa nitori pe ko se ni to to fose yimi yimi foso ko se nikan to le fowo alantakun ran so be si ni ko se nikan to le fe ko alakan ko fi sebe be ra ba wa fi ni pegi mi wa la won danu iya bo mi se teyin wo igbinlenu lo je kaye fi fun mi ti se awo fi de ti ati je fun adun ma adun e wa gbo o be sin ba dani a ntun gun ni Oh, Pasan, Ija, boro ba wa ri bo se ri yi. Ti omo Yemi o ba je ni agbegbin, eye wa ni dekunrin ko. Asegun, asewo, ase agba. Eni tani ko fe ni loju atara office no. Eni tani ko kini leyin, egun lo fi sowo. Ogbon angba lodakun dele baba awomo yi tinu ru ibi mo mi o palo ati bi te ti ma fun adumadun lo je bi ori yin mo wa ko eni e pele ma mama mo ma gboro kan igba ti mo de ibuje adumadun mo expect kin ba awon mo to bi
mi o ri kankan mu ba pe ajoke pe omo ti adun ma don bi nko o wa je ko di mimo fun mi pe omo meji lo bi o sugbon oku lo bi won eh mo se sare bo pe kin wa confirm yen pe egbon soku ni adun ma don bi omo meji to bi omo je mi omo je mi ah aya mi pada wa gbowo aya mi pada wa gbomo se oro adun ma don na lo fe so to wa ko mi laya soke bi pe oro kan babara ni bi rin ajo tadumadan ti rinu oku lo ba mo mejeji nu re adumade ma se kan to dun mi o e wo mo ti po gbogbo kan le pe to ba ibi mo pere bayi ajo ma pin dogba dogba ni mo kan mo ni stress ninu kan osin bo ti nkan tadumadan se o dun mi o adumadan obi eyi obi lokunu ja gbadura ko tun loyun mi o ti bi mo yin o ti bi kunu yin o se kini o disappoint mi eh dakun mo ja foro le soro yes ma lati bi ojo meta ni mo tin sakiyesi pe mo roko re ni ayika e ba binu ma awon gan ni kin so fun yin pe awon travel o de ma to next week kan to de ah e ba binu dada ni o de ami alafia ni o ba wa ami le o to okay oda yes ma oburu Olorun wa gba mi lowo wa nini laro Moni to ba ku dede ko lorun reji si go to mana mana wa si share sha Pastor bawo ni arabinrin se je se omo ijo ni won ni abi arata Sister omo yemi very committed member of our church herself and the husband on ti emi olorun je ko di mimo fun mi ni wi pe igbimo okokun yi arabirin yi ka awon alagbara ka si fowo suwo po lati ba ti won je oh my god enikeni ti asiri okoko ba bo ninu aye re iru eni be lo ma nku sinu ogun Sister Omoye, very good. Very good. Mommy. Sir. Ni last Friday, tan she vigil. Tan pray for family and one sister Olayemi. She ranti revelation to your Lord of you. Bien. Ni ojo iran yen. Mo wa ri awon agbagba bi melo kan. Won wosho dudu won fowo so wopo. Mo wa ri sister Omoyemi ni arin won. Won daso dudu bo won loju won joko saarin awon agbagba yen mi ori ju beyen lo revivalist she ri pe nkan te se se so nsin ati revelation ti mummy ri she ri pe o baramu oko ni folorun loke on hallelujah sister ki eri daju wi pe e ko padanu okokan ninu adura olojo meje ti olorun gbe kale yin ta lo te mo boya tori iru yin lemi olorun se gbe iru adura olojo meje bi elei kale most if e ke tenu mo koko adura kan to se pataki wi pe ki olorun tan imole si asire ogun to farasi ninu aye yin ti olorun ba ti le tan imole si asire ogun yi eyi lo ma ran yin lowo lati mo ibi te ma doju adura kan excuse me thank you very much sir e se sir Iwo ni Olorun tun mo gbogbo te ni koko mo. So you are no secret is easy. Onu wo kun asiro gbo ton jaye ni gbogbo onu wa tun fun mi. Onu wa tan imole si asiro gbo ton jaye ni. Enough is enough for this part to Olorun ajo jagu mo bi o jagu mo bi o jagu mo bi o jagu mo enough is enough. Agbara re gaju tota lo. Imo re gaju tesu lo. Olorun ko senti ni o. Ogun aye kan ko le di olona ise re
agbara re gaju to ta lo oluwa anise ogun ton de na ton de na yo mi ogun ton mu mi ni ani ambon rere oluwa fi don ru won tu asiri won ehe oluwa tu asiri won iwo sha ni imole laarin okunkun aye a ko wi pe imole na mole to bege okunkun si le buri e oluwa fi don tu oya ma tu emi mo ma tu aye aye oya oya Hey! Sister. Oko te wa nu e oko ayan ma ye yin ni oko ayan mo awako to wa ninu oko ota idile yin ni kaka ki eleda yin ma tuko ayan mo aye yin lowo lowo bayi ota idile yin lo wa ni di steering to n dari oko ayan mo aye yin were to wa nta ọta ita ni ọta idile yin o fa yin le ọta ita lọwọ lati ma ba ise lo ninu aye yin eredire ti okuku fi ye aye yin kiri anyway bi oro se ri ni revivalist se so yen and asiri sipo ti emi mo fe tu le yin lọwọ iyen ti e ba si mi adura de mo pe olorun ma fun wa ni ise amen adoke ma iwo na ni mo wa lo e ko le ma bawo ni fine ma ami gbo je fun adun ma de ko si ma wo funra mi ni mo se rice o kini mo se tan fun ah o se run si mi niyan mi se le gaspon mi ji pere ni mo bu nbe mi de fe ko wesi ba mi gbe fun anti afaimo ka du mara dogon ma waste onje yi ah kilo de nitori eyi ti mo gbe fun lana ko je aro igon ni mo lo danu e kilo se ti o fi jeun o tun si loyun mi adu ma dan loyun be ni ma adupe lowo lo abi o saba mi pe fun yes ma amo o le je o si le je yes ma kada ma adu ma don tuti loyun mo sele wo lo sele mu le na nkan bi odun meji seyin adu ma don loyun emi na loyun ka to wi ka to fo adu ma don fi oyun mu we bi oko mu meji emi na fi oyun mu igba na bi oko mu meji won tun ti adu ma don loyun emi na si loyun osu bi oyun osu meji sin onu re o je pere yi ewure ibode lerun yi abi iya la le dile pelu mo ni pelu awon wo dia pelu awon wo emi o like gbogbo awon iro katikati to fe ma ro yi o abi look ya tete ma toro idari jese ki o si kiesara ko ma lo bere si ni te lowo awon to feran bi eyin oju
se ti gbogbo eyan ba te wa je onise ibi se bi ti mama la le di wa ni no mi o like e mi lo mo pe ya la le di wa eniyan olorun ni sugbon ko si sugbon tabi kankan nbe not at all iwo o mo pe nigba mi awon eran osin won yin ma ngba bode ti olowo won osin ni mo kankan. That is why ti o fi nse opopolopo lo nu bo feran lati ma se nkan osin. We need to be careful. O se yin mi ni, o se yin mi. Better. Sugbon sibe sibe, e je kin fi oro na to pastor wa leti. Okay. Yeda. Da yeda be o da. Sugbon. Ajoke e kurole ma kurole yes ma tuse ni yes ma omo nko won reju ni waju ita emi na wa ki won ba ki yes ma anti je ti gbo pe kini adumara don ni ki lo se o ti ku ki lo se adumara don ti ku o ku be ni ma ki lo pa ah ija ona ku moto lo gba nirole ijeta Jesus Christ yeah o tun gba Benny, o ta se ri niyan o. Mama nko, mo reju nita. Baba yin lo. E gbo. Ti lo to ni. Pe kini? Won ni adumare ti ku toyun toyun. Ah. Se o ti gbo ni. Ara o. A jo ke lo so fun mi nisin pe adumadan ti ku. Okun jeta. Jesus Christ. Mo to lo gba ni titi toyun toyun. Adumadan ku toyun toyun. Se iku adumadan na ni o wa ko lara to hun kawo omo ya to hun gbe lemi ara re gbona ba. Sorry ma. O seun o. Ani so fe mi. Ami o, ami o, ami o. Hun. Mo sunku opu. Akaso leri sunku ara won. N to sele si yewure. O di dandan yo sele si yagutan. Mama. Abi. Abi ma mi soro. Se pe mo soro ni. Nigba ti mo lo ni kokurun sunkun oku e tun so pe iya ewere iya agutan something like that wo je ma se ntiti e o je ma se ntiti e o je ma ba ti e lo okay ma ko se ma n pe oro yi lowe o wa n laro ninu aduma don ku toyun toyun o da mi loju wi pe ofa olorun lo ba awa bi taibi amani ise eniyan ni ise eranko oku n sunkun oku akawo leri n sunkun ara won won tun ni ohun to sele si iye ewure o di dandan ko sele si iye agutan. Lóòótọ́ àgùtàn ni èmi o ṣùgbọ́n olúwa ni olùsọ àgùtàn mi èmi kì yóò ṣe aláìní ó mú mi dùbúlẹ̀ nínú pápá oko tuntun ó mú mi lọ sí àwọn omi dídákẹ́rọ́rọ́. Alice. Ẹ ara mi. Ẹ kú joko. Yes. Ẹ pẹlẹ. Ṣé ẹ ti binu si mi bayi? O ti mọ. Nkan to ṣẹlẹ ni pe ẹ si tun ma fun mi ni iṣẹju diẹ ko jẹ mi ti jinu. Ta ba wa ti jẹun tan
a wa raye pari oro wa. Okay ma. Ara o ni. So mo bo. E ku se ma. E se ma. Hey, Arabin. Karamo. Dakun omo yemi nko. O wa nkiche ma. Eh, a je pe won pada wa ri. Da ma ji se ma. Sister Alice. Sister Alice. In fact, mi mo gba ti mo sun lasa. Igbadun le wa o. E ti ya sun lo. Se ti se toni? Mo ti dana tan. Mo ti set dining gan kin de wa ji ke wa lo je wo ri pe e ti mo yen lo du dosin. Du dosin le mo. Oya. O je ti ready e wa lo jeun. Oh my god. Kini e? Maternity gown wo ti mo ba yin ra ni te ba ri o ti find you. Eh wada. Ti gbagbe sori bed mi yara mi. Ah ah. Bawo le se le gbagbe run kan bayen, e mo pe mi gbo run kan bayen se ti. I'm very sorry. No problem. Alright. Yes. Tomorrow is Sunday. E mo pade mi church. E ma gbagbe o. Okay, okay. E gbo. Okay. Emi la oni yosi. Emi la oni yosi. Ba si fe ori be na lori emi la oni yosi emi la oni yosi emi la oni yosi ba si fe ori be na lori emi la oni yosi eyin awo itakun. Oh, Pasho! Iya. Itakun aye ti momo ye ni. Bene. Pasho ku ti ba. Laarin oni si ojo mokanlelogun. Ariwo ipayin keke ekun ati ofo, ofo atadanu. Yo sele nile awon omo ye mi. Aduma adan ti ku toyun toyun o. Eyin aye. E se o. Te je ka ro meta wa o dobe nu. I ba ti fe ori gan na lori un. Adupe pe aduma adan papa jise eku ta ran si omo yemi. Wa yi o. Si eledua ti wa gbe oriyin fun wa ta ti sase yori lori oro omo yemi I ta wa ni otosi o ka gbola fun ta lo tosi ka gbe yin fun ta lo tosi ka gbade fun ipo giga tin be nwaju wa yi ta lo to si ta lo ye ka fun la koko won ni eni ti a ba se lore ti ko dupe o dabi olosa to ko ni leru lo gege bi asoju awon agbagba idile omo yemi mo dupe lowo eyin awo rere eyin awo tin gbawo ni gbowo te je ka wo te je ka wo ya gege bi e ti mo pe idile wa ni orisun omo yemi ika ti o ba si to si mu la fi nre mu nitori na ipo yi ati ade yi awa lo to si baga ma soru e mo lenu e ma soru e mo ogede mi wo koko ore yetan
o wa fe so digi buruku he iwo ti gbagbe ni wi pe ibere ise onise afe ni ba se dopin aso to ba si kangun se egun oni won pe nje pe ah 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 lai fe po boyo eme kini yi ni po ohun to si ah iya he pasan ta ba no mi ni o se jajina o ni ro ni ah ah se bi ntori ere sisa o ni mo se kowo re sin ni ntori ija kadi o ni mo se kowo re fun se bi ni ntori ki ma ba ijiya ni mo se ya majiya lo fa ah ah ni ntori ki po yi ba le je temi o ni mo se kari masiki se yi ah ah e da oyen pada eyin ti gbagbe wipe akoko lolodo gbigbe aso ta ba ba lara oku toku ni se o to ge o to ge o ti to ge bi eru ba koke to kole o ni bi agbesi ha ai aworele